Will you vote whether there's fuel or not? Ọgbẹ́ revolution bọ̀. Abẹ ẹ ti ẹ̀ dákẹ́ ẹ bá mi sọ fún àwọn àgbàlagbà tó ń wà lẹ́gbẹ̀ẹ́ mi kan ọmọ jẹ́gẹ́ sọ fún mi. ẹ̀yàn tó bá má àdúgbò dáadáa lẹ́kọ̀ọ́ bàgánì tẹ̀ ń wò yìí Ìkòyí lẹ̀ ń wò yẹn ọ̀nà tó lọ sí passport office lálágbọ́n ó nìyẹn UBA bank ilé ìfowópamọ́ United Bank for Africa tó wà níwájú passport office lálágbọ́n àwọn èèyàn ti jà wọ́n ti fẹ́ẹ́ nara wọn pa nídìí ATM machine àwa tá a lówó nú báǹkì ibẹ̀ adébẹ̀ àròwó gbàǹkántà wọ́n ní a máa lo ẹni ATM ìyẹn kọ̀kọ̀ pọ́wó ẹ wá wo èrò ẹ wá wo báwọn èèyàn ṣe ń lament 2,000 naira ní 200 naira tí ń jáde ń pọ̀ wọ́n wá ṣe débi pé èèyàn kọ̀ọ̀kan ò láǹfààní láti gbà kọjá 10,000 báyìí torí èrò tó pọ̀ ẹ̀ẹ̀mẹ́ta wọ́n ti kówó sí mo fọlọ́run búra sí mo yín bá ń sọ̀rọ̀ yìí gbogbo tó kù lọ́wọ́ mi ní káàsì ò kọjá 700 naira tó pé 700 naira mo ti ra kí omi kan ẹ máa wo 150 naira rẹ̀ tó kù lọ́wọ́ mi nu o dẹ̀ ń padà sí Kòròdú ṣé máa fẹsẹ̀ rìn ni alówó ń lò ìfowópamọ́ àrígbà àtòsẹ́nu ATM owó ọ̀jáde ẹ̀ ní káwọn kan mẹ́gbà mọ́ bẹ́ẹ̀ jẹ́ tó ti fi gbèdéke ọjọ́ míì kún jóò láṣẹ yìí dà àwọn òpònú afọ́fúngbẹ̀mú akíndanidání akínràdà àgbàlagbà ni ó dẹ̀ lọ sórí comment section lọ́dà fídíò èèyàn wọ́n lọ́ọ́ mọ sọ̀rọ̀ òpònú wọ́n mọ sọ̀rọ̀ wèrè òrè o ẹ ti rí bí mọ́tò ṣe pọ̀ lọ nìyẹn rẹpẹtẹ ní passport office gbogbo tí jẹ́ passport office ní Nàìjíríà lẹ́tìmọ̀ lérò àwọn èèyàn fẹ́ sápò lù yìí ẹni ó lọ Libya nílẹ̀ gbónágan ọ̀fẹ́ wálé wọ́n ṣe wálé àwọn tán wà ní Egypt tán sọmọ ọ̀dọ̀ gbogbo wọn fẹ́ kú sí Cairo bó tútù bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ẹ wò ìyà táwọn ọmọ ìlú wa tán jẹ ní Qatar ní Dubai ní Oman ẹ wò ìyà tán jẹ púpọ̀ nù ohun tó fẹ́ wálé náà ta ni ó wá lu ìlú wèrè táwọn àwọn adarí ẹni òfò tí ń darí ta ló fẹ́ wá bí ẹ wò ìyà pẹ̀lú pọ̀mọ̀pọ̀mọ ètè ẹ wò ẹrù ọwọ́ mi ṣé mo fẹsẹ̀ ní lọ Kòròdú padà alówó nínú báǹkì àrígbà ní káńtà adẹ́ẹ̀dì ATM èlò èèyàn kan kó ATM mẹ́ta dání ó ní gbogbo ẹ̀ lówó ìgbówó tó dá wàhálà alẹ̀ wọ́n ti nára wọn àwọn ọ́fíìsì àwọn ìjọjú sí wa tán ṣẹ̀ṣẹ̀ bá wa parí ìjà tí ò jẹ́ mi ọjọ́ kọjá kínní nfìhàn mọ́ mi bá a ṣe ń bọ ẹnu tó ní àwọn kan ní máa tó máa ń bọ́ àwọn olóṣèlú rè máa tó ń bújọba mo wí tèmi o.